شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين السلام عليكم ورحمة الله وبركاته أكون فلو الله أسيكي يا رامي إكاسي قالوا رادين جدوا لهم كما بينكم كما بيت تلالا إذا أنت يوتيوبوري عفيفة ناني تو تلالك وإنو شو رمضان تي أجو مسلمي دي مسلم كونغرس تي أمسي تي بيكو تي مشيو لبو وين abelong balikola ma sha gba pepe furu wa lo san ti guru osu ya ti le osu amen ah ni bayi pelu golongba awon doctor wa pele lati doctor tejide yusuf won wa ni kale lati tesiwaju lori agbon yoro ti won ba wa so le ni anina lati jeta won wa tesiwaju pelu golongba dauru iktisad al islami fi dinail umma epa ti katakara eto isuna owo ti olorun balikola to ko ebi imu idagbasoke ba awujọ ki olorun balikola ma saba fi ahan wole naa wale ajafaba mosi alhamdulillah wassalatu wassalamu ala ashrafil mursalin sayyidina muhammadin wa ala alihi wa sahabatihi ajma'in assalamu alaikum wa rahmatullahi wa barakatuh adupe fun olorun fun iyanda ti o tun fun wa leni láti lè wá sí ojú àwòrán yín lórí ọ̀rọ̀ tí à ń bá lọ lórí ètò ìṣúná owó nínú islam tí a dẹ̀ ń fi rinlẹ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti lọ síwájú wípé ètò ìṣúná owó ti islam òun náà ní orílẹ̀-èdè nàìjíríà ní bùkátà sí láti lè jẹ́ kí ara dẹ gbogbo aráàlú láti lè jẹ́ kí ìjọba náà fi àyà balẹ̀ láti ṣèjọba nítorí pé ètò ìṣúná owó tọ́lọ́ bá gbé kalẹ̀ fún wa ó kó ọ̀rọ̀ ilé ayé wa pọ̀ mọ́ ọ̀rọ̀ òfin wa ni bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó ń gbé lórí àtàwọn tí ajá aráàlú à ń rọ ìjọba kí ó mọ ojúṣe ní ojúṣe pàtàkì nítorí wípé tí ìjọba bá fi àyélẹ̀ fún àwọn nǹkan kan ajẹ́bọ ẹ̀ kò ní dá láàrin aráàlú ìjọba islam ìjọba tó bá jẹ́ pé ìjọba tọlọ́run ó náà ojú kan tó máa ṣe lápòjúwe ohun tó máa ń sábà ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ní fẹ́ sanwó orí àbí kí wọ́n yọ zaka ẹ̀dẹ̀rí ìlànà zaka ti jẹ́ ìlànà kan tí ọlọ́run bá gbé kalẹ̀ láti lè máa jẹ́ kí ọrọ̀ tó pọ́n ká láàrin àwùjọ kí àwọn tí ó ní ìkẹ́láyà fún ọdún látàn bẹ́ẹ̀nà àgbẹ̀yà ìmẹ́ńkọ láti jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní pọ̀ sọ́dọ̀ àwọn olówó nìkan ọ̀rọ̀ yẹn náà dọ́dọ̀ àwọn tálákà ọlọ́run gbé lànà zakat sílẹ̀ ọlọ́run bámọ̀ sàṣálàmù tó dẹ̀ papòdà a rí inú àwọn kan tí wọ́n kọra wọn ní mùsùlùmí pé àwọn ò ní san zaka kò dẹ̀ ṣẹlẹ̀ rí nínú ìtàn ọmọ èdè ènìyàn wípé ìjọba ó gbé ogun dìde láti lè dáàbò bo ẹ̀tọ́ àwọn aláìní ó gbógun ti àwọn olówó láti lè tako àwọn láti lè ran àwọn aláìní lọ́wọ́ ìjọba islam kò ṣe léyìí tí ìjọba kankan ò ṣe láyé torí ìdí eléyìí abubakar radiyallahu anhu ó pàṣẹ pé gbogbo àwọn tí wọ́n bá ń kírun tí wọ́n ò yọ zakat àwọn ẹni wọ̀nyí òun á gba ẹ̀tọ́ àwọn tálákà lọ́wọ́ wọn torí pé ẹ̀tọ́ ọlọ́run ní ká kírun ẹ̀tọ́ ọmọnìyàn ní orí ọlọ́run oníkayọ̀ zaka kò dẹ̀ dín nígbà àádọ́rùn-ún 90 times tọ́lọ́run sọ ọ̀rọ̀ ẹ̀rún kíkí àti zaka tó so papọ̀ kí eléyìí já sí náà ni pé ètò yìí
agbọdọ ma ri pe anso e ri o to je do bi pe ijoba gbe ise ise enikan kan mu agbọdọ ri ko nso zakat owo tori bi ona kan re ta fi nowo leyin igba ti islam ti fi aye sile keyan ni ise lowo o ni ise lowo ti o ba sise owo o sise osu bi o sise osu o je aladani bi o je aladani o do sise ijoba abi keyan ma ta ko mara gbogbo eyan opolo ni ise opolo lo nse ti olohun fun ni opolo abi na keko e bawo la se ni tun fun se gbogbo awon ona yi islam faramo lawon ti islam gba awon ta ti le fi ku oro jo ohun ni pe keyan leto si ogun ogun gba ti won pe ogun ohun to ko to ko bu sodo yan ko wa se fi soro islam taku aje pe apin ogun e ni la na sharia yato si pe en to logun o kan decide pe oni ka o kan ko bo se fe asi pe olorun ba se fe so ile kon ni en lare don tun ni pe eyan le je en to je pe opolo e opolo ni mo ma ta jeun mo ma ta opolo e jeun ni ki e consultancy ìṣẹlẹ ìbáyìí tẹ bá dẹ ṣe bẹ ẹ rí àjẹ òkúta lẹyìn eléyìí lẹyìn tá a bá ti wá kú ọrọ yẹn jọ èyí tó kù náà gbogbo àwọn àṣìfẹ nà àdúgbò àwọn mùsùlùmí láàrin ìwòsàn náà ó ń sọ fún wa oníláyà sáàlì ìpò adam alàkọjà mẹ hata yus al and arba and umri fimo afna wa an mọlí wa an elimihi mọ̀hámìlá bíi wà á mọ̀ líhì àìnà tásábà wà fíìmù àǹfọ̀kà wà á ń ṣàbà bíi kéfà àbúlà ó ní ẹnìkankan yóò ní lè dìde lórí orúkún ẹ̀ méjèèjì títí tí yóò fi dáhùn béèrè mẹ́rin tọ́lọ́run bá máa bí àkọ́kọ́ náà ìṣẹ̀mí ẹ̀ tí kò tó dé ìkejì ìmọ̀ tọ́lọ́run bá fún báwo ló ṣe lò ìkẹta ọrọ tó ní owó tó ní ọ̀nà olóbà ni ọ̀nà olóbà náà lẹ́yìn náà àsìkò ọ̀dọ́ ẹ̀ báwo ló ṣe lò kó tó dìbò darúgbó àwọn ìbéèrè yìí ó wà níwájú ẹnìkọ̀ọ̀kan wa tá a máa dáhùn lọ́dọ̀ ọlọ́run ló fi dá sí pé mùsùlùmí kò gbọ́dọ̀ máa ka bọbi ara sí pé ọ̀nà wo lòun gbà ṣe díje ẹ̀mọ́ tí ọ̀nà tí a gbà kú ọ̀rọ̀ jọ tó bá bófin ọlọ́run bá mu ọ̀nà tá a máa gbà náà kó bófin ọlọ́run bá mu bí ọ̀nà a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀nà tá a gbà náà kó bófin ọlọ́run bá mu ṣùgbọ́n ọ̀nà tá a gbà kó jọ kó ta kófin ọlọ́run méjèèjì la máa délé lórí gbogbo ajẹ́ pé báwo la ṣe ń ná owó nínú islam ọ̀nà tá a ń gbà náwó òun náà ni pé láti lẹ́yìn tí a bá mú wá fúnra wa àwọn àǹfààní ìjọmọnìyàn tá a mọ̀ sí basic needs of life lápòjúwe à ń jẹun à ń wọṣọ à ń gbélé ṣe a ní nǹkan ọ̀gbìn a dẹ̀ tún fi ń wá àǹfààní ìlera ẹ̀tọ́ náà ni pé ká a fún àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí wa ọlọ́run bá ń sọ náà ní wọ́n á ti ká lóko gbà á pọ̀ ẹ fún àwọn ìsúná àwọn ìbátan yín ẹ fún wọn ní ẹ̀tọ́ wọn tó wáá eléyìí àwa èèyàn lénìí abákàkún kò ní sí ẹnìkan ní máa réde tó máa rìn rìn réde ìráre lójú títì nínú gbogbo ẹni tá lójú títì lénìí inú ìdílé kan ló ti jáde kí làwọn fámìlì ẹ̀ ń wò tó fi jáde tó wá ń tàràkà tó ń tọrọ tó ń gbé bàbá rà eléyìí dẹ̀ ti burú kúrò èdè nàìjíríà nílé wàárẹ̀ lòmíì kò fọ lójú kò di létí kò rọ lẹ́sẹ̀ kò gbé lọ́wọ́ iṣẹ́ tó dẹ̀ ń ṣe tó bá jí lé láàárọ̀ tó ń lọ síta kò ń lọ tọrọ bára ẹ̀rù abẹ́ ń gbà mí ẹlòmíì ó ń dọ́gbọ́n ṣe tiẹ̀ ni eléyìí yẹ kó jẹ́ concern fún ìjọba
àìríṣẹ́ ṣe yìí ó ti wá dójú ẹ̀. Ìjọba gbọ́dọ̀ ṣe wá ń tún máa ṣe. Ẹ̀dẹ̀rí kò dẹ̀ ń ṣe pé kò síṣẹ́ táwọn èèyàn máa ṣe. Èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ ni pé àwọn ìjọba ò ká kún tó. Àwọn ìjọba wa ò ká kún tó. Àsìkò náà wá tó báyìí kí wọ́n ká kún. Torí pé tí a bá wá nǹkan ṣe sí àjẹbọ ẹ̀, ìjọba gan náà ò ní fara rí lọ. Ọlọ́run kò sọ orílẹ̀-èdè Nàìjíríà lórí eléyìí. Àwọn ń sọ fún wa pé ohun tí Islam tako jù ni ìsraf, ká máa náwó nínú apà. Ẹ wò wọn. Kò sí tó kó wàhálà bá wa jù láyé ìlú pé àwọn ìnáwó sí àwọn nǹkan tó ṣe pé kò ń ṣe dandan. Èèyàn fẹ́ gun mọ́tò mẹ́ta ẹnìkan. Èèyàn kan fẹ́ fi gbogbo ìgbó ìṣẹlẹ̀. Wọ́n bá níta lórí ilé ìtọ̀ ni mo ní. Èèyàn kan ẹlòmíì wọ aṣọ títí títí kò mọ iye aṣọ tó ní. Ẹlòmíì ní bàtà kò mọ iye bàtà tó ní. Wàhálà tẹ́lòmíì ní ni pé èwo ni kí n tiẹ̀ wọ̀. Kì í ṣe pé aṣọ wo ni máa wọ̀. Èwo ni kí n tiẹ̀ wọ̀ nínú àwọn aṣọ yìí pọ̀. A lóun ní stress. Ẹlòmíì wristwatch. Ẹlòmíì ń kójọ ọ̀pọ̀lọpọ̀ wa ń kójọ ohun tá a ní bùkátà sí. Ọlọ́run ṣe wá gbọ̀nà kan yọ sí wa. Ó ní yẹsẹ̀ àlùnà kádìlá wọ́n dáyú fi kú. Kú lè láàfù. Wọ́n wá bẹ̀rẹ̀ lánàá sàsàrà. Kí ni káwọn náà sọ wípé àwọn nǹkan tẹ́ ẹ̀ bá ní bùkátà sí nínú àwọn dúkìá yín lápòjúwe o níbi aṣọ 20. O lè fi márùn-ún lẹ̀ o fẹ́ lómi. Oníbàtà bí 100. 40 ní ẹ̀ fẹ́ lómi. O ní wristwatch. 10 wristwatches. Kí ló fẹ́ tó o lè lo lẹ́ẹ̀kan náà? Ṣùgbọ́n o lọ máa jẹjọ́ lórí ẹjọ́ gbendi Alkiyama. O ṣe kú gbìyànjú kó o dí ẹjọ́ tó o máa jẹ́ iwájú Ọlọ́run kó o dí. Assalamu alaikum. It's high time we prepared for this year Hajj. Hajj Mabrur Ventures is set to lead you to a fulfilled, highly rewarding and eat-free Hajj this year, inshallah. With our standard package, you will spend 3 weeks in Saudi Arabia, staying under Tent City in Mina with just 1,250,000 naira. While premium package affords you opportunity to spend just 2 weeks in Mecca Medina, staying under Tent B with an ad fee of 1.9 million naira. Deadline for payment is Friday, July 17, 2015. Be rest assured that Hajj Mabrur Ventures has secured comfortable accommodations that are close to Haram and state-of-the-art automobile that will convey you to and fro. Contact number 1, Thani Olodo Street, Jibowo Bus Stop, Yaba, and Suite 10 to Fabaliwa Square, Lagos. Call 0809-211-3680. Website hajjmabrur.com. No camping, no delay. Allahumma anta salam. Alhamdulillah. Ayidade wahi, irorun ti de lati rowo dokowo sowo lona alal. Albaraka. Albaraka Microfinance Bank. Banki to gba we gbonte ijoba lati ma sise gege bi banki alabode. Eyi ti ki gba owo ile lori owo ton ba ya won ni bara won. Albaraka Microfinance Bank ton se to bank ton se maratu ni ti mu ale ni wa si imose. Bi edawo die lati lo sise aja bi umura lati san owo ewe omo edawo lati je ki oko we ni gberu si lojo waju lati komosalasi edawo fodun leya ohun itunu awe abi edawo lati fi sori nkan kan pataki ati bebe lo be ni won tun seto ajojojumo o to nu ati wo omo lu abi ile ise Albaraka Microfinance Bank fi sise number 67 Ladipo Street lebe Ladipo Police Station Mushin ile ise Albaraka Microfinance Bank wa telephone 0803381 4982. Albaraka Microfinance Bank. Bank iwa, iyi wa. Elomi. Asha ni pe ka da ounje nu si lele. Asha ni. Wa jeun. Wa se ju tenu won le je lo. Ton ba wa se ju tenu won le je lo. Wa wa ma wa lo ru ounje si ile ile. Israf ni le
Ọlọ́run ni kullu ya bani Adam uzuzi nadakum inda kulli masjid wa kulu washrabu wa la tusrifu innallaha la yuhibbul musrifin. Ọlọ́run ni te ba n lo bi josi e se imora e se so e je emu e ma nonu apa ri bo Ọlọ́run ba ko la awon ti won nonu apa ina apa yen na de bi omi nilo ta se n lo mi o da elomi to ba n fonu wa se omi sile elomi to ba n salwala a se omi sile eleyi elomi won se omi ero won sile ile won wa flooded islam sile be na ni no tanto ino ta ba ni bukata si kapa ino ta ba ni bukata si kapa e fe ku onu le e pa television e ma pa na yin bi mens lara ohun ta ma de lori e gbogbo ade olorun ba ni wala tusaluna yawmidin ani naim gbogbo oro ati debu to olorun ba se fun wa a ma je jo n waju olorun lori tori di eleyi a ń láta bá fẹ́ kí ètò ọrọ̀ ajé ó kẹsẹ̀ járí a ń láti jìnà sínú apá inú apá lórílẹ̀-èdè nàìjíríà náà ni elephant project àwọn project tí ò ní ìbátan pẹ̀lú orílẹ̀-èdè a gbọ́ pé gómìnà kan ó kọ́ stadium yẹn kò sí wúlò nàìjíríà àwa béèrè pé ṣé stadium tó kọ́ yìí láràlú fẹ́ jẹ́ àǹfààní látàrí ṣóhun ni ká dáṣẹ́lẹ̀ fàráàlú àìmọye abandon project eléyìí náà ń kún tó ń kó ìpalára bá orílẹ̀-èdè níjọ́ kan mọ̀dún àtọ́ rọ́dí aláhánì ó ń rìn lọ ló wá rí yẹ̀wúdì kan tó ń tọrọ bára ló wá bí léèrè pé kí ló mú ẹ tó ń tọrọ bára ó lóun ò ní wọ́n wá lọ ní kan lọ ṣèwádìí ẹ̀ tọ́tọ́ wá ṣèwádìí ẹ̀ wọ́n wá rí pé state rẹ kó kíà fún o kó mọ̀rọ̀ wá ní a lè máa gba jizya lọ́wọ́ wọn kọ́ má lè gbọ́ bùkátà wọn tó bá fẹ́ gbọ́ bùkátà wọn a wá wo kí ni tó máa ṣe wọ́n láǹfààní èyí tó rọ ìjọba wa lọ́rùn jù ni ètò ọ̀gbẹ àwọn graduate tí wọ́n jáde ẹ jẹ́ ká mechanize ètò iṣẹ́ àgbẹ̀ wa ká employ àwọn àgbẹ̀ àwọn student àwọn kíni wa yìí ká ràn wọ́n lọ́wọ́ kí wọ́n pẹ́sẹ̀ járí níbi iṣẹ́ ọ̀gbẹ̀ ìyẹn rọrùn fún ìjọba láti ṣe láàárẹ̀ náà ní pé àwọn elephant project kádà dúró wàárẹ̀ lómi ìjọba mi tó bá débẹ̀ project tí ẹni tó lọ kó tó dé tó ti ṣe dédájì akàn àwọn agbójúkò bẹ a lóun fẹ ṣètò jùmọ wọn á dẹ ti gbà náà billions lé lórí tá a bá fẹ kí a kí ètò ọrọ ajé nàìjíríà ó kẹsẹ járí à ń láti jìnà sí eléyìí torí pé ìjọba kan lọ ìjọba kan dé ni islam gbógun ti inú apá àti pé àwọn ìṣe tá a máa tún ṣe láàrin ìlú tó kù bá kú eléyìí ò lè jẹ kówó gbọwọ aṣọ ẹbí wọn á fi gbogbo ọsẹ ṣiṣẹ tó bá wá di parí ọsẹ gbogbo owó tá a pa àfi lọ aṣọ ẹbí ayé òkú padà ẹ wò ná tá a ná lórí òkú tó bá rí wọn tí wọn sùn màálù mọlẹ mi kan òkú kan kú ni ṣókú ọrùn yẹn lónìí kẹ pa màálù fóun islam tako eléyìí torí pé kò lè sálùbáríkà nù iṣẹ tó yẹ pé à ń jẹ ju ohun tá à ń ná lọ láàyè kálífù làwọn nafsan ilà wùsàhà ọlọrun lòun ò gbẹrù wa ẹrù tó ju òjò wa lọ ohun tí òun ò dẹ fún yín òun ò ní bí yín léèrè ẹ wo yín tá à ń ná lórí òkú ṣíṣe iná àpàdé eléyìí irú owó tà ná lórí òkú yẹn tá a bá fi wáṣẹ fún àwọn mọlẹbí wa ó ṣàǹfààní ju pé ká a máa wá fúnra wa lóúnjẹ
Ah, la shoku na. Awon ti won bi o pa la ma npe. Awon ti bi o pa. Awa ma so. Bawo lo se fe gbowo? Bawo le yan se fe ni apojo? To ba nse leyi. Ninu Islam ta ba lo wo nu suratu Yusuf. Nigbati economy ilu fe dojuri. Anobi Olorun ba Yusuf. Oun lo Olorun ba lo. Pe muslimi ki fi gbogbo won lo re wa jeun. Odun meje akoko gbogbo nta ba ri nbe o ka je nu e ka seku nu e. Seven o je nti gbogbo wa gbodo ka sha e. Ka ma fi gbogbo won lo re wa jeun. Nigeria na ka ma fi won lo re wa jeun. Recurrent expenditure o ti poju capital practical project lo. Owo ta fi jeun ipe nisin ka ri 10 naira ka fi 8 naira ka fi jeun. Awa mu tunara pe tunara na la be fi se eto health eto education eto ogbin eto dabobo security pa lo se fe kaju e ijoba gbodo se na owo won lo iwon tu won si wabtagi baina dalika sabila islam o fowo si pe ka no na pa you understand ah gbodo no na pa pe si la si gbodo yawo a gbodo nonu apa a si gbodo jaun wa btaji baina dalika sabila a fi kam laarin inu apa ati jaun laarin ni kam so individuals ni le de o gbodo ni o ni asa yi pe ka ko ka de ko awon mo wa ka ko awon iyawo wa bawo ni won se ma ma nowo ni won tun won si ka ko won ni home management balele to fowo le fi yawo e ki yawo ri pe oun lowo yi ti o fi se kini ti o fi jasin ti opo e to to fowo yen le fi tori pe nigba ti aramu sallam so ka awu do ni dada oni iza gibta anha hafi got ka fi nafsiha wa fi malika pe yawo dada ni pe ta ba si nle oro oko to wa ni ki ai alu dada oni ba no e oni nowo na oni nino ninu apa awo kini oko ki lagbara oko mi gbe a si gbogbo inawo yen gbogbo ise fe be na lomo ta fun lo ko lo school ti ko wa fun ide ku je ton ko ma wa toro bara tabi ko ma wa fi ko ru emi awon parents e so israf o je nkan ti islam ko mu ji tori pe o ma n ba eto oro ajeje ni islam de wa lati gbogbo ti gbogbo ru awon nkan wonyi to le je ki oro aje ko ma se kini ko ma kese jari abi olorun ba ko ran orile ede wa lo ko ran wa se ko de ran awon asiwaju wa se ko ko won se ki oro to olorun ba fun wa ta nbe ni eyi ko ma dibile wa lori tori si epo o ti fe dibile wa lori olorun ko sanu wa ni ki joba na moju to awon anfani mi ti olorun ba fun orile ede lati ti je se mo nigeria la anfani tori pe ti a ba ri yen se security a se se tori pe awon ti won ju bom awon to pada nbo kora ti won ju bom opoloko won orise se ni a orise se fun okun to wa nle olorun ba ko ran ijoba wa lowo ti mo le wa ona ti awon eniyan ti awon mo nigeria ti ma orise se ti economy wa eto isuna wa to ma fi le kese jari ti omo nigeria o ni ma sa ku nigeria ti awon to ti lo gan won pada wale olo ma sha se be olo ku shiwa lo ma ko ma shiwa lo amin jazaka allah khair amin jazaka allah khair olo ba le ke la ma sha ta sa won to wa ni esan lori awon itan bi ti won ta imale si na awon oro yi oro to gbangba ni to se pataki fun oni kaluku wa lori ojori ta se wa lanfani bakan ni elegbe jegbe a se wa lanfani bakan ni awujo fun re gan ishi wala fani kama sha wa suri di ati agbaye na ni apapo abelon balikola ma sha fani afani ati agboye oro na ju bi a se tolo kola ko se ba san won stars wa ni esori bakana afi asko wa da gbe fun wa wa do la ke pade wa pelu ara to na ni lo mo ya ni islam sha bi ni ibrahim ku da gbe ni ma salama wa ida de ka القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا
رسول الله معلمنا هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله